Happy birthday to you, Daniel. Òdòdó lọmọ ọmọ mi ò ní rẹ̀ dànù o. Òdòdó lọmọ ọmọ mi ò ní rẹ̀ dànù o. M.C Blessiner. M.C Blessiner ó tọ́ ni kò sí rọ́ńbẹ̀ rárá òdòdó lọmọ. Bẹ́ẹ̀ ni ọmọ ní iyọ̀ ọmọ láṣọ ọmọ náà ní dẹnílé ayé. Ọjọ́ keje oṣù kẹsàn-án ọdún díẹ̀ sẹ́yìn lábídé ní SURAKAT sílé ayé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ọ̀hún dàgbà àjọ̀dún ọdún keje rèé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Daniel àwa bá ọ dúpẹ́ orí ọdún tuntun tó wọlé dé bá ọ nílé ayé lálàáfíà ara àwa bá ọ forin yin bàbá gọ́ọ̀dù. Bá a bá kúkú lógún ẹrú tá a ní wọ́n fọ ọgbọ̀n ọmọ ẹni náà ní ìwọlédè ni. Mr. Àbáyọ̀mí pẹ̀lú Mrs. Ìfẹ́dáyọ̀ SURAKAT ẹ kú oríire ọjọ́ ìbí ọmọ yín tó tún wọlé dé wẹ́rẹ́. Daniel o bọ́ ọ bá ń gbọ́ ìbírónkẹ́ olúwàfúntò FAVOUR àbúrò rẹ ló ní kí n wá mọ̀ kí ọ dáadáa òpó òkú ọdún o ní kú ní kékeré o sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọba mi òkè á fún ọ lọ́gbọ́n tó ṣe é lólé ayé á fún ọ lóye tó ṣe é tayọ láwùjọ á fún ẹ lówó tó ṣe é lò gbà. Daniel o you will excel in life. May the Lord God grant you wisdom, knowledge and understanding. Ọ̀yá wa máa gbọ́ bí wọ́n ti kìran bàbá àti yèyé tó bí ọlọ́mọ gangan. Ìlú Èkó ní í ṣe lé bàbá rẹ̀. Ọmọ Èkó akété ilé ọgbọ́n. Ìlú Ògùn alágbálúgbú omi. Ẹ̀gbọ́n náà ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́. Ta ló la bàtà bútú bàbá omi kómi. Ta ló la bàtà bútú bàbá odòkodò. Èkó àdèlè tí àgèrè ti ń sáré ju èèyàn ẹlẹ́sẹ̀ méjì lọ. Afẹ́fẹ́ tó nípọn ń bẹ ní bèbí òkun. Fàájì tó nípọn ń bẹ ní bèbí ọ̀sà. Ọmọ òòsà ní ọ̀sẹ̀ mọ̀sẹ̀ kútere. Òòsà ń gbòbì kútere ń gbòdìdì orí lọ́wọ́ ẹni. Èkó lé ọgbọ́n béèyàn bá dẹ́kun tí ọ̀bá gbọ́n kò síbi tó nítọ̀ ń lè dé yọ padà bọ̀ náà ni. Ọ̀yá ó di ilé ìyá rẹ̀. Daniel o ìjà rẹ̀ ní í ṣe ilé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ìjà rẹ̀ ọmọ ẹlẹ́wẹ̀ obì kọ́ mọ́ra jọ fin. Ọmọ òkèlúlé ọmọ òkèlúko ẹ̀yin lọ́mọ ọ̀gẹ̀dẹ̀ tó gbàgídígbà kan létí ilé àwọn yeye tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ wá ọmọ ẹkùn ọmọ wájì ìjẹrin ẹṣin ọmọ òrókùdùgbẹ̀ tán mú rẹ̀ mọ́ kọ́sà àti jiná ṣebí ńlé yín mẹ́rin rẹ̀ la. Ẹ̀yin lọ́mọ oníkànga ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ wọ̀ ọ̀gbẹ̀rì tó bá wọ kànga ayé gbirigbiri. Bẹ́ẹ̀ bá gbèsù lé náà lé àwọn yeye tó bí ọlọ́mọ ẹ̀rù á sì mọ́ bọ̀bẹ́. Daniel wo nǹkan ò ní ṣe ọ́ ò ní dá láàbọ̀ ara. Happy birthday to you na and we all wish you long life and prosperity. Òdòdó lọmọ ọmọ mi ò ní rẹ̀ dànù.